بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه وسلم. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Louange à Allah, Seigneur des mondes, l'immense bénédiction d'Allah sur le noble des prophètes, notre dévancé Mohammed, paix et salut d'Allah sur lui. Chers frères et sœurs en islam, je vous salue également par la noble des salutations, la paix, la miséricorde et la bénédiction d'Allah soit sur vous. Notre entretien aujourd'hui serait sur Al-Ikhlas wa Niyya. Qu'entendons-nous par Al-Ikhlas? C'est la sainteté, la pureté. Wa Niyya, c'est l'intention. Et vous voyez, l'intention, c'est le fondement de tout acte que l'homme commet. Et l'acte d'un homme ne peut être accepté par Allah si ce dernier n'accompagne pas son intention pour la cause d'Allah. S'il pose un acte et que l'acte-là n'est pas posé à cause d'Allah et il espère une rétribution ou bien une salutation ou bien un remerciement auprès d'un homme, qu'il sache déjà qu'il a perdu la récompense auprès de son Seigneur. Alors que tout ce que l'homme doit faire cela en intention d'obtenir la récompense auprès de son Seigneur. Pour ce faire, tout ce que l'homme peut avoir comme intention, il doit toujours accompagner cela pour la cause de Dieu. Tant que tu n'accompagnes pas ton intention pour la cause de Dieu et tu le fais pour un éloge auprès de quelqu'un, il faut savoir que à partir de là, tu es en train d'associer quelque chose à Allah, parce que c'est Allah qui nous recommande le bien et nous a interdit le blâmable. Donc si Allah nous recommande cela, tout acte que l'homme veut commettre, il doit le faire dans le sens de pouvoir être récompensé auprès d'Allah. L'intention dont nous sommes en train de parler, les principes de l'acceptation de l'intention sont basés sur la pureté, la sainteté, l'honnêteté. Donc, l'homme doit accompagner son intention par un cœur saint. Il doit accompagner son intention par un cœur pur. C'est-à-dire, il n'espère rien de personne à part Allah. Nous avons un passage du Coran où ceux qui nous ont devancés, où Allah a relaté leurs faits dans le Coran, Allah nous disait tantôt que eux, leur façon de faire leurs choses, ils n'espèrent rien auprès de quelqu'un. La nuridu minkum jaza'an wala shukura. Et ils n'espèrent ni récompense, ni remerciement
auprès de personne, auprès de qui que ce soit, à part Allah. C'est ça qui doit être le comportement d'un bon musulman. Un bon musulman doit avoir un cœur saint, un cœur pur. Et tout ce qu'il fera, il doit faire ça pour la cause d'Allah. Le Coran nous dit dans le chapitre Al-Hud, versets 15 et 16, Allah dit, bande al-istanza, Man kana yuridu al-hayata ad-dunya wa zinataha nuwaffi ilayhim a'malahum fiha wa hum fiha la yubkhasun. أولئك الذين ليس لهم في الآخرة إلا النار وحبط ما صنعوا فيها وباطل ما كانوا يعملون. Allah disait tantôt, quiconque veut les biens de ce bas monde, nous allons lui accorder cela. Nous allons lui accorder cela. Et il ne serait pas lésé. Mais qu'il sache que ceux-là, ils ont déjà gâté leur récompense. Et au-delà, c'est l'enfer qui serait leur demeure. Ils n'ont rien comme récompense dans l'au-delà, si ce ne serait que l'enfer. Parce qu'ils ont déjà gâté tout ce qu'ils ont façonné. Ils ont rendu tout ce qu'ils ont fait vain. Donc ils n'ont aucune récompense auprès d'Allah. Le prophète Mohammed sallallahu alayhi wa sallam, il nous dit dans son hadith que Omar ibn Khattab, qu'Allah l'agrée, nous a fait parvenir. Omar dit, Sami'tu Rasulallah sallallahu alayhi wa sallam yaqul, innama al-a'mal bin niyat wa innama li kulli muri'in ma nawa faman kanat hijratuhu ila Allah wa rasulihi fa hijratuhu ila Allah wa rasulihi وما كانت هجرته للدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه متفق عليه. Le prophète Mohammed sallallahu alayhi wa sallam nous disait que certes, toute œuvre dépend de l'intention par laquelle nous l'avons commis. Et chaque acte vaut son intention. Autant de l'Égypte où les Mecquoises ont émigré avec le prophète Mohammed sallallahu alayhi wa sallam à Médine, lorsqu'ils ont fait l'hégire de la Mecque pour Médine, quand ils sont arrivés à Médine, beaucoup de choses se sont passées. Les Mecquoises, l'accueil charitable que les Médinoises les ont réservé, ont fait que ceux qui sont venus faire à la Mecque, ils l'ont oublié. Ils l'ont oublié. La propagation de l'islam qu'ils faisaient à la Mecque, l'évangélisation qu'ils faisaient à la Mecque, le but pour lequel ils sont arrivés à Médine, l'accueil que les Médinoises les ont réservé, ont fait que bon nombre d'entre eux ne se préoccupent
plus du pourquoi ils se sont arrivés à Médine. Ce qui fait que le prophète Mohammed sallallahu alayhi wa sallam les a rappelés cela et leur disait tantôt فَمَنْ كَانَتْ هِجْرَتُهُ إِلَّا اللَّهِ وَرَسُولِهِ فَهِجْرَتُهُ إِلَّا اللَّهِ وَرَسُولِهِ. Celui qui fait son déplacement, son hégire de la Mecque à Médine à cause d'Allah et de son messager, qu'il s'occupe du pourquoi il a fait son déplacement. Ça dit qu'il fasse le pourquoi il est venu à Médine. وَمَنْ كَانَتْ هِجْرَتُهُ لِلدُّنْيَا يُصِيبُهَا. Et celui qui a fait son déplacement à cause des biens matériels de ce bas monde. Parce que, n'oubliez pas, dans l'accueil que les Médinoises les ont réservé, ils les ont octroyé des maisons. Ceux qui n'ont pas de femmes, on les a donné les femmes, on les a donné des chevaux, des chameaux. Tout ça là, tous ces biens-là, ont fait que ils ont trouvé une vie aisée à Médine. Cela les a poussés à oublier le pourquoi ils ont fait l'hégire. Et c'est là que le prophète les rappelait en leur disant, s'ils ont fait leur déplacement à cause de ce bas monde, des biens matériels de ce bas monde, alors qu'ils sachent qu'ils seront récompensés de cela. Ils sont déjà récompensés. On les a déjà remis cela, on les a octroyés cela. Et ou bien que celui qui fait son déplacement à cause de la femme qui veut épouser, il serait récompensé de l'intention par laquelle il a fait son déplacement. C'est pour nous dire en un mot que lorsqu'on veut faire quelque chose, on doit revoir d'abord notre intention. Est-ce que nous voudrons faire ça pour la cause de Dieu ou bien nous voudrons faire ça pour la cause de ce bas monde? Est-ce que nous voudrons faire ça pour avoir un titre ou bien pour avoir une renommée? Si c'est pour avoir un titre, une renommée ou bien un remerciement auprès de quelqu'un, alors sachons immédiatement qu'on n'a plus de récompense auprès de Dieu. On n'a plus de récompense auprès de Dieu. Notre récompense serait l'intention par laquelle nous avons commis la chose. Donc alors, que chacun d'entre nous prenne garde, qu'il essaie de revoir d'abord son intention avant de poser un acte. Il y a un fait, je dirais, un hadith que le prophète sallallahu alayhi wa sallam nous a relaté, où il disait que Inna awwala nas yuqda yawm al-qiyamati alayhi rajulun stashhida fa utiya bihi fa arafahu ni'amahu fa arafaha qala fama amilat fiha qala qatiltu fika hatta ustashhidtu hatta ustushhidtu. Le hadith nous disait que certes, la première des personnes qu'Allah jugera au jour de la rétribution, c'est un monsieur qui s'est combattu sur le sentier d'Allah. Un monsieur à qui Allah lui a offert la force pour pouvoir combattre. Mais ce dernier, au cours de ce combat,
il ne le fait pas pour la cause de Dieu. Il le faisait dans le temps pour que les gens sachent qu'il est le plus fort. Et ce n'est pas l'intention là qu'il combattait les ennemis jusqu'au point où il a trouvé la mort. Vous voyez le fait que son intention a changé lors du bataille. Son intention a changé. Lui faisait ce combat-là pour que les gens sachent que il est le plus fort, le meilleur des combattants. Et il a trouvé la mort là-dessus. Comme il a déjà l'intention pour que les gens lui accordent le titre du plus fort, il perdra immédiatement l'intention, la récompense. Il perdra immédiatement la récompense qu'il devait obtenir auprès d'Allah. Il perd ça immédiatement. Le fait que son intention a été changée. Et c'est ainsi qu'Allah va le ressusciter en lui demandant le bonheur, c'est-à-dire la force que je t'ai accordée, qu'as-tu fait avec cela? Et il dira que, j'ai combattu sur ton sentier jusqu'à ce que j'ai été martyr. Et c'est là qu'Allah lui dira que tu es un menteur. Tu es un menteur. Toi, tu l'as fait. Tu as combattu pour que les gens t'appelaient dans le temps Jeri'un, le plus fort, le meilleur des combattants. Et les gens t'ont déjà appelé de ce nom-là. Ils t'ont déjà attribué ce nom-là. Ce que tu veux d'eux, ce que tu veux des hommes, tu l'as déjà eu. Pour ce faire, aujourd'hui, tu n'as aucune récompense auprès de moi. Et c'est ainsi que Allah ordonnera les anges et ils vont traîner son visage par terre jusqu'à ce qu'on va le jeter dans l'enfer. C'est ainsi également un autre qu'Allah va encore juger, c'est lui-là qui se dit le savant, à qui Allah a accordé un savoir. Allah lui demandera, qu'as-tu fait du savoir que je t'ai accordé? Et il dira que oui, le savoir que tu m'as accordé, je lisais le Coran, je faisais des prêches, j'enseignais aux gens, mais Allah lui dira que je n'en disconviens pas. Dans le temps, tu enseignais effectivement, tu faisais des prêches effectivement, mais ton intention, l'intention par laquelle tu faisais tout, c'est pour que les gens te donnent une renommée. C'est pour que les gens t'appellent le savant, le meilleur lecteur. Donc, le fait qu'on t'a déjà appelé cela, tu n'as plus de récompense auprès de moi. C'est l'intention là qui a fait que tu as perdu immédiatement ton intention avec moi. À partir de là, Allah ordonnera les anges également pour qu'on traîne son visage par terre jusqu'au point où on va
le jeter dans l'enfer. Vous voyez? Donc, on doit se méfier de tout ce que nous faisons. On doit véritablement revoir nos intentions avant de commettre les actes que nous commettons. La troisième personne qui serait jugée également, c'est celui dont Allah lui a accordé la richesse. Allah lui a accordé le bonheur, l'argent. Chers frères et sœurs en islam, le jour-là, Allah lui demandera, qu'as-tu fait avec l'argent que je t'ai accordé? La richesse que je t'ai accordée, qu'as-tu fait avec cela? Et il dira, oui, j'ai dépensé sur ton sentier, j'ai réalisé beaucoup de choses, j'ai assisté les gens, j'ai tracé les voies, j'ai creusé des puits. Tout ce qui a été recommandé par Allah, par le Dieu, qu'Allah nous a recommandé, il dira qu'il a tout fait. Mais, par quelle intention il le faisait dans le temps? Il ne l'a pas fait pour la cause de Dieu. Il l'a juste fait pour qu'on sache qu'il est le plus riche. Il est le plus donateur de la société. Allah le traitera de menteur, comme il a traité les deux précédents. Allah le traitera de menteur que tu l'as fait juste pour avoir un titre, pour avoir une renommée. Et les gens n'ont pas attribué cela. Tu n'as aucune récompense auprès de moi. Et c'est ainsi qu'Allah va ordonner également les anges de traîner son visage jusqu'à ce qu'on va le jeter dans l'enfer. Qu'Allah nous en préserve. Donc, chers frères et sœurs, mon conseil pour chacun d'entre nous aujourd'hui, c'est de bien fouiller nos intentions avant que nous commettons nos actes. Il faut que nous revoyions bien l'intention pour laquelle nous voudrons commettre ce que nous voudrons faire. C'est très très capital. Si nous prétendons être récompensés auprès de Dieu, alors prenons garde qu'Allah nous assiste et qu'il nous récompense. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه أهل الله السلام عليكم ورحمة الله وبركاته. Mo fi àkókò yìí mo fi wá Allahu ní olùṣọ́ látàrí ṣètọ́n. Ṣètọ́n ẹni ẹ̀kọ́ ẹni ègbé ẹni tí Allah ti gbé jìnnà sí kẹrẹ̀. Lórúkọ ọba mi Allah, ọba tí ń kẹ́ wa látìgbà tó ti ṣe ẹ̀dá wa sínú àwọn ìyá wa, yóò sì máa kẹ́ wa bẹ́ẹ̀ títí a ó fi délé ayé. Bàbá tó délé ayé ńkọ́, ọba mi Allah ò dáwọ́ kẹ́ ẹ̀ dúró. Yóò tún máa kẹ́ wa bẹ́ẹ̀ títí fi dìgbà tá a lọ pàdé rẹ̀. Ó wá ṣètò Ọlọ́run, ó ṣètò Ọlọ́run. Èyí ni òní kọ́ba mi Allah má ṣe tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀ sí sàkání rẹ̀. Ọba yìí kì í ṣe ọba alábòsí. Ó tún wá pè rẹ̀ ní àṣàkẹ́ ọ̀run tí ń túmọ̀ ń pé bàbá lólé ayé títí ọjọ́ kan á padà lọ bá Ọlọ́run, á padà sọ́dọ̀ Ọlọ́run lẹ́ni tó fẹ́ ṣe kíni, lẹ́ni tó fẹ́ lọ gbẹ̀san ń ta àgbélé ayé ṣe. Ibẹ̀ ni ọba mi Allah yóò wá ṣe àwa tá a bá fi ìgbésí ayé wa fi ṣètò Ọlọ́run, fi tẹ̀lé òfin Ọlọ́run, fi pa òfin Ọlọ́run bá mọ́. Ọlọ́run bá yóò ṣàwákẹ́ tó bá dàrí kí ó mọ̀ náà. Kọ́lọ́run jẹ́ kí èmi àtẹ̀yìn ká máa bẹ́nu àwọn tí ó rí ìkẹ́ yìí dàrí kí ó mọ̀. Kọ́lọ́mọjọ́ ó fò wá dá gbogbo yìí tá à ń ṣe níṣẹ́ olóore. Ọlọ́run kò ṣe ní àtẹ́wọ́gbà fún wa. Gbogbo ibi ó wá gbé kù sí fún wa, kọ́lọ́run kó ṣàmójúkò fún wa. Ọpẹ́ ni fún Ọlọ́run
ọba tó tún kàwá kún àwọn abẹ̀mí tó tún wá ṣe wá lẹ́rú lẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam. àmọ́ lórí fọlọ́wọ́ adúpẹ́ kọba mi Allah kó gba pẹ́ wá sí àyè ọpẹ́ fún wa. atọrọ ìkẹ́ tó pọ̀ fún ẹrúsìn Ọlọ́run òjíṣẹ́ Ọlọ́run anabi Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn aráalé àtàwọn sàhábì rẹ̀ àti gbogbo àwọn náà tí a gbésẹ̀ lé gìgílẹ́sẹ̀ wọn kọ́lọ́ máa yọ wá níbi gìgílẹ́sẹ̀ yìí kọ́lọ́ á jẹ́ kí ìkẹ́ yìí ó kárí gbogbo wa ọlágbọ́lọ́ amínà. jàmáà wa lọ́kùnrin àti lóbìnrin lọ́mọdé àti lálàgbà kí n ta fẹ́ bára wa sọ n ta fẹ́ bára wa sọ náà ni al-ikhlas wa niyya. al-ikhlas òun ni kíyàn ṣe mímọ́ fọ́lọ́hun, kíyàn ṣe nǹkan nítorí tọ́lọ́hun ń tàn pé ní al-ikhlas nìyẹn. wa niyya òun ni èròǹgbà, wọ́n sì tẹ̀léra wọn ni. jàmáà wa ṣe rí n ta fẹ́ bára wa sọ̀rọ̀ nípa rẹ̀, ó ṣe kókó, ó ṣe pàtàkì nínú ìṣẹ̀mí ayé ẹ̀dá bẹ́ẹ̀ dá bá ràn kàn láti bá oore lọ́dọ̀ Ọlọ́run. ṣíwájú náà mo kí gbogbo ẹ̀yin olùtẹ́tígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ń pé àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àtòrí àjẹjẹta rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. ǹjẹ́ gẹ́gẹ́ bá a ṣe wí, àníyàn tá à ń pè ní èròǹgbà, òun náà ni ìpìlẹ̀ gbogbo tí ẹ̀dá ń ṣe. òun náà ni ìpìlẹ̀ gbogbo iṣẹ́ tí ẹ̀dá ń ṣe. kó tó wá di pé iṣẹ́ ẹ̀dá ènìyàn yóò jẹ́ atẹ́wọ́gbà látọ̀dọ̀ Ọlọ́run, ǹjẹ́ ẹni tọ̀hún ó gbọ́dọ̀ gbìyànjú kí àníyàn rẹ̀ kó dára, kí n tó fẹ́ ṣe kó ṣe nítorí tọlọ́run, kẹ́ńtọ̀hún kó ṣe láti fi rí ojú rí Ọlọ́run. bí ìbá wa jẹ́ bẹ́ẹ̀, kẹ́ńtọ̀hún mọ̀ pé ìyìn tóun bá ṣe o Ọlọ́run padà dálù ún láyà ni. ẹni bá wá ṣe iṣẹ́ kan akhlasa fi lillahi ta'ala wa arada bi thawab al-akhirah, ẹni bá ṣe iṣẹ́ kan tó ṣe nítorí tọlọ́hun, tó gbà lérò pé òun ṣe láti fi gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run tó bá dijọ́ kẹyìn, eléyìí ni kó mọ̀ pé ẹ̀san tóun ó ń dúró de òun lọ́dọ̀ Ọlọ́run. ẹni bá ṣe lẹ́yìn ìlànà tí Ọlọ́run là kalẹ̀ fún wa àti tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kẹ́ńtọ̀ mọ̀ràn kan oore lọ́dọ̀ Ọlọ́run. ṣùgbọ́n ẹni tó bá ṣe yàtọ̀ sí ohun tọ́lọ́run bá ó pa wá láṣẹ, yàtọ̀ sí ìlànà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó là kalẹ̀ fún wa, tí ò ṣe torí tọ́lọ́run, tí ò ṣe pẹ̀lú ọkàn mímọ́, kẹ́ńtọ̀ mọ̀ pé òun ti pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run o, torí àníyàn tó fi ṣe káwọn èèyàn lè gbóríyìn fún, káwọn èèyàn lè gbé oríyìn fún, àbí kán lè kí. ohun tó fà tó fi ṣe tiẹ̀ nìyẹn, ó ti dẹ́bọ sọ́lọ́run, ó ti pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run, ó lẹ́san kan tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. gbogbo ohun tó bá wá ṣe náà, yàtọ̀ sí pé ó ti bàjẹ́, ó ti fowó ara rẹ̀ bàjẹ́, Ọlọ́run tó dálù ẹ̀ láyà, Ọlọ́run ní gbà lọ́wọ́ rẹ̀. torí pé májẹ̀mú tí Ọlọ́run fi ń gba iṣẹ́ lọ́wọ́ èdè ènìyàn, òun náà ni pé èèyàn gbọ́dọ̀ jẹ́ káníyàn rẹ̀ kó dára, kó jẹ́ nítorí àti rí ojú rí Ọlọ́run,
lòun fi ṣe ní tóun ṣe kó má jẹ́ nítorí kárí mi ayé kó má ṣe nítorí pé kán lè gbóríyìn fún kán lè kí rárá kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ tó bá ti wá jẹ́ pé o ṣe nítorí kó lè gbọ́ oríyìn mọ̀ pé o ti fọwọ́ ara rẹ fi ba iṣẹ́ ẹ̀ jẹ́ kó tó di pé o ṣe náà bó bá tẹ̀ tó wá ṣe kò sẹ́sàn kan fún un tó fẹ́ gbà. torí n tó lè mú ọlọ́run gba iṣẹ́ náà lọ́wọ́ rẹ kò sí ààrí lọ́dọ̀ ẹ àbá lọ́kàn rẹ àníyàn tá a sì sọ yìí àtọkàn ní ti ń wá. ẹ jẹ́ káwa náà kájọ àwọn ẹni tó ti ṣáájú wa nínú iṣẹ́ olóore ẹ jẹ́ àfarajọ wọn ṣe bá Al-Qur'ani sọ fún wa nínú Suratul Insan náàyè kan bẹ́ẹ̀ bí ọlọ́run gbé sọ pé la nuridu minkum jaza'an wala shukura àwọn kan tó lọ́run ròyìn wọn síbẹ̀ fún wa. ọlọ́run ò retí ẹ̀san kan lọ́dọ̀ yẹn kan kò sì sí ọpẹ́ kan tí wọ́n ń retí lọ́dọ̀ yẹn kan. ǹjẹ́ jàmọ́ tí èmi pẹ̀lú yín náà bá fẹ́ hùwà kan àbá bá fẹ́ ṣiṣẹ́ kan kó máa jẹ́ ìjẹ́ pé káàná ká máa ní lọ́kàn pé a ò nídìí ẹ̀san kan lọ́dọ̀ yẹn kan a ò sì nídìí ọpẹ́ kan lọ́dọ̀ yẹn kan illa Allah àyàfi Allah. ìran kan wá gbogbo ká máa fi sì sọ́wọ́ ọlọ́run ká máa ṣe láti rí ojú rí ọlọ́run láti rí àánú ọlọ́run èyí ni láṣẹ ni iṣẹ́ wa yóò fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ ọlọ́run. Al-Qur'ani sọ fún wa nínú Suratu Hud àyà 15 lọ 16 ọlọ́run ní man kana yuridu al-hayata ad-dunya wa zinataha nuwaffi ilayhim a'malahum fiha wa hum la yubkhasun ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar wa habita ma sana'u fiha wa batilun ma kanu ya'malun. ẹ̀rí kan bí ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wá ilé ayé gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ oríyìn ayé gbogbo ẹ̀yin tẹ́ ń wá ipò láyé gbogbo ń tẹ́ bá ń fẹ́ àwọn ọlọ́run á yọ̀ǹda rẹ̀ fún yín ààbò yín ni tẹ́ bá ń wà tí ò ní dì kankan ṣùgbọ́n ẹ lọ́mọ̀ lámọ̀dájú pé tó bá di ọjọ́ ìgbéjà kì yóò mọ̀ kò sí ẹ̀san kan fún yín bí ìbá ṣe ẹ̀san yín iná ni ó padà já ẹ̀san kan ò sí fún yín iná ni ẹ̀san yín. wàhábì tọmọ sọ́nà hùn ẹ ti bà gbogbo ohun tẹ́ ẹ ṣe ẹ ti bà á jẹ́ ẹ ti bà gbogbo ohun tẹ́ ẹ ṣe jẹ́ ẹ lẹ́san kan tẹ́ ẹ fẹ́ gbà lọ́dọ̀ ọlọ́run. ǹjẹ́ jàmá bẹ́ẹ̀ a bá ń fẹ́ ẹ̀san lọ́dọ̀ ọlọ́run ó dọwọ́ èmi àtẹ̀yìn pé ká kọ́kọ́ yẹ ohun tá a fẹ́ ṣe ká yẹ̀ ẹ́ wò ná síwájú kó tó di pé a ṣe ǹjẹ́ à ń ṣe ká lè bójú rí ọlọ́run bá pàdé ni àbí à ń ṣe nítorí oríyìn kan nítorí ipò kan. tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ ǹjẹ́ ká mọ̀ pé àwa náà a gbọ́dọ̀ tún máa ran kan oore kan lọ́dọ̀ ọlọ́run mọ́ kò sì gbọ́dọ̀ wá jẹ́ bẹ́ẹ̀ torí pé ilé ayé tá a wọ̀ yìí ọba mi Allah ó gbà wá níyànjú láti lè máa ṣe nǹkan rẹ̀ bẹ́ẹ̀ náà ló sì ti kìlọ̀ fún wa láti ṣe nǹkan tí ò dáa. ǹjẹ́ bọ́lá bá ti wá pa wá láṣẹ nǹkan bẹ́ẹ̀ ó dọ̀rọ̀ yẹn pé ká ṣe nítorí ẹni tó pa wá láṣẹ ni a ṣe nítorí tọlọ́hun gbogbo ohun tá a bá fẹ́ ṣe a máa ṣe nítorí tọlọ́hun gbogbo ohun tá a sì fẹ́ ṣe a sì ní ṣe nítorí tọlọ́hun tí gbogbo ẹ bá wá ń lọ bẹ́ẹ̀ tá a bá ń fàníyàn bẹ́ẹ̀ fi ṣe gbogbo ohun tá à ń ṣe ká mọ̀ lámọ̀ dájú pé a ó gbẹ̀san lọ́dọ̀ ọlọ́run. inú ẹgbà wá tí Umar ọmọ
Al-Khattabi kí ìyọ́nú Ọlọ́run kó máa lọ́ba ó gbà wá fún wa. Ó ń jẹ́ ká mọ̀ pé òun gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run tí kí àtọ́lá ń bẹ fún ó sọ báyìí pé dájúdájú gbogbo iṣẹ́ tí ẹ̀dá ń ṣe ó ń ṣe pẹ̀lú èròǹgbà kan ni. Gbogbo àwọn tá à ń ṣe pẹ̀lú èrò tá a gbà lé lórí ni o. Ohun tá a bá sì gbèrò lérí iṣẹ́ ẹ̀ là ń ṣe. Ànábì wa ń sọ fún àwọn sàhábà tí wọ́n bá ṣe hijira kó ní ìlú Mọ́kà lọ sí ìlú Mọ̀dínà níjọ́ kejì àná nígbà tí àwọn ará Mọ́kà dé Mọ̀dínà tí wọ́n rí ìkẹ́ tí àwọn ará Mọ̀dínà tí wọ́n gbé kò wọ́n tó fi gbà wọ́n lálejò. Nígbà tó ń rí ìkẹ́ yìí pọ̀ lójú wọn débi pé wọ́n gbàgbéra, wọn ò tẹ̀ tó rántí ohun tí wọ́n torí ẹ̀ fi wá sí Mọ̀dínà mọ́, ohun tó mú wọn wá Mọ̀dínà wọn ò rántí mọ́. Gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ti ń ṣe Mọ́kà tẹ́lẹ̀, ìpolongo ẹ̀sìn tó ti ń ṣe Mọ́kà tẹ́lẹ̀ ká tó wá sí Mọ̀dínà, gbogbo ẹ̀ ó di ìgbàgbé, wọn ò tó rántí èyí nìkan mọ́, wọn ò rántí èyí nìkan mọ́ jàmáà. Ó wá fa sábàbí tó ṣe ń pé kódà ẹlòmínú tá a gbọ́ àti wá mọ́sáàsì gan wá kírun ó diṣẹ́ torí pé wọ́n sùn ti obìnrin, àwọn ìyàwó tó ń kó fún wọn, ilé tó ń fi ṣìkẹ́ wọn, àwọn ràkúnmí ni ẹṣin ni, gbogbo ń tá a fi ń ṣe ilé ayé táwọn ará Mọ̀dínà fi gbà wọ́n lálejò, ó ṣokùnfà tó ṣe ń pé wọ́n gbàgbé taratara pé ìkẹ́kẹ́ ló mú àwọn Mọ̀dínà, ohun tó mú àwọn Mọ̀dínà wọn ò tún rántí mọ́, ohun tó yẹ kán máa ṣe wọn ò rí ṣe mọ́. Ànábì wa pè wọ́n ṣàkíyèsí, ó ní faman kanat hijratuhu ila Allahi wa rasulihi fa hijratuhu ila Allahi wa rasulihi. Ǹjẹ́ ẹni bá wá ṣe hijira o nítorí tó Ọlọ́run, ẹni tó bá yípo padà nítorí tó Ọlọ́run, ẹni tó kò ní Mọ́kà wá sí Mọ̀dínà nítorí tó Ọlọ́run wa rasulihi àti òjíṣẹ́ rẹ̀, fa hijratuhu ila Allahi wa rasulihi. Ǹjẹ́ kó mójútó ohun tó rẹ̀ wá sí Mọ̀dínà o, kó ṣe hijira nítorí tó Ọlọ́run àti tànábì o, kó yọ ọkàn kó níbi àwọn yànnà ilé ayé, gbogbo àwọn nǹkan gbádùn tí wọ́n kó tì wọ́n tó mú wọn gbàgbéra, tó mú wọn gbàgbé tó ń torí ẹ̀ wá sí Mọ̀dínà, tó yọ ọkàn kó mbẹ̀, tó ń gbàgbé ẹ̀, tó wá dojú kọ tó ń torí ẹ̀ wá sí Mọ̀dínà. Gbogbo ohun tí wọ́n ń sábà ń ṣe ní Mọ́kà kó tó di pé wọ́n wá Mọ̀dínà, tí Ànábì sallallahu alaihi wasallam ó tún padà gbé ìgbésẹ̀ pẹ̀lú wọn ní Mọ̀dínà, wọ́n tún ṣèṣe sí ẹ̀ pẹ̀lú wọn ní Mọ̀dínà. Ǹjẹ́ kán là tètè pẹ̀lú Ànábì níbi iṣẹ́ yìí, kán bá lè gbẹ̀san pípé lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n wa man kanat hijratuhu lidunya yusibuha, ẹni bá wá ṣe ìyípo padà tiẹ̀ wá sílùú Mọ̀dínà nítorí ilé ayé, nítorí afẹ́fẹ́ ayé, a ó san lẹ́san rẹ̀. Kò sí wàhálà, ṣé ìgbádùn ayé yóò gbádùn ayé, ṣùgbọ́n nǹkan tó dájú ni pé kò sẹ́san fún lálẹ́ kí ó mọ̀mọ́. Bó bá jẹ́ torí obìnrin níwọ́ torí ẹ̀ ojúṣe yẹ tó yẹ kó máa ṣe ò kírun sásìkò, ò gbàwẹ̀ sásìkò mọ́, gbogbo dáadáa tó yẹ ká máa ṣe, gbogbo ohun tó yẹ ká máa ṣe sẹ́bí sára sọ̀rẹ́ sẹ́sìn ò rí kan ṣe mọ́. Torí ọ̀rọ̀ yìí báyìí àwọn ará Mọ̀dínà nìkan kọ́ ní báyìí ohun tó bá wa náà wí lónìí o, torí gbogbo ibikíbi tá a bá gbé wà a gbọ́dọ̀ máa ṣe jihad. Torí Ànábì ti sọ pé kò tún sí hijira kan mọ́ lẹ́yìn èyí tó ń ṣe. Hijira tó kù ní síta wa àlùmọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam fẹ́ máa ṣe ni pé ká máa kó níbi nǹkan tí ò da lọ síbi nǹkan tó da. Ǹjẹ́ sí pé ká máa pààrọ̀ ìwà fúnra ara wa, gbogbo nǹkan tí ò da tá a ti ń ṣe táwa náà mọ̀ ní pé Ọlọ́run kọ̀, Ànábì kọ̀, Ọlọ́run bínú sí, Ànábì kan bínú sí, Ọlọ́run kọ̀, tá Ànábì kọ̀ fún wa, a gbọ́dọ̀ rí pé a jìnnà sí. Tá a bá jìnnà sí, àwa náà a ṣe hijira nìyẹn.
àwa náà a máa retí ẹ̀san àwọn ẹni tó ṣe hijira pẹ̀lú ànábì, a máa retí ẹ̀san yẹn lọ́dọ̀ Ọlọ́run. Jàmáà, ǹjẹ́ bàbá fẹ́ ẹ̀san rẹ̀ láti gbà lọ́dọ̀ Ọlọ́run, àyàfi ká ṣe nǹkan nítorí t'Ọlọ́run àti orí t'Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Abi Huraira kọ́lọ́n kó bá a yọ́nú sí ó ń fi yọ abáyé pé òun gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run tí kẹ́ àtọ́lá ń bẹ fún ó sọ báyìí, ó ní ẹni àkọ́kọ́ tọ́lọ́run bá yóò dájọ́ lé lórí tó bá ti jọ́ gbé dàlẹ́ kí ó mọ̀, òun náà ni arákùnrin kan tó ṣe ń pé ó jagun sójú ọ̀nà t'Ọlọ́run títí ó fi di ẹni tó lọ jẹ́ pé Ọlọ́run. Ṣùgbọ́n àníyàn tí fi ń jagun sójú ọ̀nà t'Ọlọ́run kò ṣe nítorí t'Ọlọ́run, ń ṣe nítorí kán lè gbé lálágbára ni. Tó bá dijọ́ gbé dàlẹ́ kí ó mọ̀, agbára t'Ọlọ́run bá yọ̀ǹda fún yẹn, nítorí pé gbogbo yẹn kọ́ l'Ọlọ́run bá yọ̀ǹda rú agbára bẹ́ẹ̀ fún, tó fi wá lọ kojú ọ̀tá Islam tó ti pé ogun Islam ni, ṣùgbọ́n kò ṣe nítorí t'Ọlọ́run, ó ṣe torí kó lè gboríyìn lọ́dọ̀ àwọn èdè ènìyàn, kó lè gbapò lọ́dọ̀ èdè ènìyàn. Ọlọ́run bí nípa ìdẹ̀ra t'Ọlọ́run bá jogún fún tí ń jẹ́ agbára yìí, yóò sì rí ọ̀rọ̀ sọ fún Ọlọ́run lẹ́ni tó máa sọ pé bẹ́ẹ̀ ni agbára tí ó jogún fún mi, mo fi jagun sójú ọ̀nà tìrẹ Ọlọ́run ni títí mo fi kúkú ṣẹ̀yídí. Ibẹ̀ l'Ọlọ́run sọ fún pé òpùrọ́ nìyẹn, òpùrọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni ó jagun sójú ọ̀nà tí àwọn Ọlọ́run lóòótọ́, ṣùgbọ́n lérí àníyàn káwọn èèyàn lè pè é ní jẹ̀rí ìhù ni, kán lè pè é ní alágbára. Wọ́n sì ti pè é bẹ̀ láyé, kò tún sẹ́sàn kan tí ó tún fẹ́ gbà lọ́dọ̀ tí àwọn Ọlọ́run bá mọ̀. Subhanallah. Jàmáà, ẹ̀rí kan, ó jagun sójú ọ̀nà Ọlọ́run, ṣùgbọ́n ńgbà tó fẹ́ jagun náà ńkọ́ kò tún àníyàn rẹ̀ ṣe síwájú. Àníyàn tó fi jagun, àníyàn kan lè mọ̀ pé òun la lágbára, òun lẹni tó lè kọjú ogun, òun ló lè kojú ọ̀tá. Àníyàn tó fi jagun gbà náà nìyẹn. Àwọn èèyàn sì ti á fún lórúkọ pé ìrọ̀ jẹ̀ríù ní alágbára nìyẹn, balógun nìyẹn, balógun àdínì. Wọ́n ti pè é bẹ́ẹ̀ gbà tó ń bẹ láyé, kò sí ẹ̀san kan fún ẹ tó tún fẹ́ gbà lọ́dọ̀ tàwọn Ọlọ́run bá mọ̀. Ọlọ́run wọn bá wa sọ fún àwọn màláíkà pé ẹ wọ́ ojú ẹ̀ gbalẹ̀lẹ̀, ẹ wọ́ gbalẹ̀ kẹ́ lọ jù sínú náà. Subhanallah. Àwọn màláíkà wa ṣe àwọ̀ bẹ́ẹ̀ lẹ́ni tí ó máa fojú ẹ̀ gbolẹ̀ títí wọ́n fi wọ̀ dé inú náà. Kọ́lọ́n kó sọ wá ń bẹ̀. Ọ̀rọ̀ yìí ó pè lákàyè ní ṣàkíyèsí, ó pè lákàyè ní ṣàkíyèsí. Gbogbo àná tá ń pera wa ní jagun àdínì, ẹ jẹ́ á lọ tó àníyàn wa wò, ẹ jẹ́ á lọ yẹ àníyàn wa wò. Ìrẹ́ ni ó lè dojú irọ́ bolẹ̀ akọ, àníyàn wo ló fi ń ṣe ó ń ṣe nítorí t'Ọlọ́run ni àbó ń ṣe nítorí ká lè kìyẹ́, ká lè sà ẹ́, ká lè fún ẹ lórúkọ. Tó bá rí bẹ́ẹ̀, ìyá tètè lọ tún àníyàn ṣe, lọ ronú pìwàdà kó tó di pé ọlọ́jọ́ òde bẹ́ẹ̀, bí ò bá síbẹ̀ kò sẹ́sàn kan tó fẹ́ gbọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá rí ẹnì kejì tá padà dájọ́ tiẹ̀ náà tó bá dijọ́ gbé dàlẹ́ kí ó mọ̀. Òun náà ni olùmọ̀ t'Ọlọ́run bá jogún mọ̀ fún, a máa ka Quran, a máa dùn,
ọlọ́run ọba tó bá dijọ́ gbé dàrí kí ó mọ̀ tó bá gbé dìde ọlọ́run padà bí nípa ìdẹ̀ra tí ọlọ́run bá ṣe fún torí gbogbo èèyàn kan náà ni ọlọ́run bá bù nímọ̀ ìmọ̀ tọ́lọ́run bá bù ọlọ́run padà bí léèrè nípa ìdẹ̀ra yẹn tọ́lọ́run bá ṣe fún ipe kí ló fi ìdẹ̀ra mi fi ṣe ya Allah òun náà ní ṣaláì má rọ́rọ̀ sọ yóò sọ fún ọlọ́run pé àmọ́ kọ́ wọn yẹn ní ìmọ̀ mọ́ kọ́ wọn bá ṣe ń ka Al-Qur'ani gbogbo ohun tó kọ́ wọn yóò ṣàlàyé nípa rẹ̀ ọlọ́run sì sọ pé bẹ́ẹ̀ ni ó kọ́ wọn lóòótọ́ ṣùgbọ́n òpùrọ́ nìyẹn àníyàn tó fi ń kọ́ wọn nígbà náà kò kọjá ń pé kán lè máa ń pé olùmọ̀ nìyẹn ìwọ ló mọ Kùránì kà dáadáa ìwọ ló lóhùn ló mọ dùn gbogbo èyí tó ṣe yìí ó ṣe kán lè bá pè é ní kọ́ríù olùkà nǹkan àbí kán lè bá pè é ní álímù olùmọ̀ gbogbo ohun tá a máa ń pera wa yẹn àníyàn tí o fi ṣe nìyẹn wọ́n sì ti pè é bẹ́ẹ̀ nígbà tó ń bẹ láyé wọ́n ti pè é bẹ́ẹ̀ nígbà tó ń bẹ láyé kò tún sí ẹ̀san kan fún ẹ mọ́ tó tún lè gbà lọ́dọ̀ Ọlọ́run lónìí kò sí ìrètí kan fún ẹ lónìí ibẹ̀ lọ́lọ́run bá yóò bá pa àwọn màlíkà láṣẹ pé ká ń wọ́ àdójúkọ ẹ̀gbalẹ̀ ká ń wọ́ gbalẹ̀ lẹ̀ ká lọ jó òun náà sínú iná kọ́nù kó so wá ń bẹ̀ ó dọwọ́ èmi àtẹ̀yìn gbogbo àwa tá à ń pera lólùmọ̀ àbí tá a pera ní olùkọ́nilẹ́kọ̀ọ́ àbí olùka nǹkan Al-Qur'ani bẹ́ẹ̀ àtàwọn oríṣiríṣi ìmọ̀ tọ́lọ́run bá yọ̀ǹda fẹ́ni kọ̀ọ̀kan wa ẹjẹ́ á ṣe pẹ̀lẹ́ o ẹjẹ́ á yà níyàn wa wò lérí gbogbo tá à ń ṣe o lérí bá ṣe ń kọ́ àwọn èèyàn ní nǹkan ni àbí báwo la ṣe ń lo àwùjọ wa ẹjẹ́ á fura o ẹjẹ́ á fura ká má bá àwa dẹni tí ó lọ pòfo lálẹ́ kì yóò mọ̀ tọ́ onímọ̀ nìyẹn o bákan náà ẹnì kẹta tọ́lọ́run bá ó tún gbé dìde lálẹ́ kì yóò mọ̀ tọ́lọ́run tún béèrè ìdẹ̀ra tọ́lọ́run bá ṣe fún tọ́lọ́run bí léèrè nípa rẹ̀ òun náà ni bàbá olówó ìyá olówó ìwọ tá a jogún àzìkí fún tá a jogún dúkìá fún ọlọ́run ọba yóò padà gbé ẹ dìde ní ó bí ẹ léèrè nípa ìdẹ̀ra tó ṣe fún ẹ láyé gbé kí ló fi ìdẹ̀ra náà ṣe yóò sì rẹ́sì mú wa èsì tiẹ̀ náà ò ju pé mo fi ṣiṣẹ́ sójú ọ̀nà tìrẹ ọlọ́run mi ò fi iṣẹ́ ìwọ ọlọ́run bá ń lẹ̀ mo dúró nídùú olùrànlọ́wọ́ ìsìláàmù fáwọn èèyàn mo dúró lálátìlẹ́yìn fáwọn ènìyàn mo náwó sẹ́sìn mo náwó sẹ́bí mo la ọ̀nà fáwọn èèyàn mo wá kànga fáwọn èèyàn mo kọ́ mọ́sálásí fáwọn èèyàn gbogbo ibi tó yẹ ká náwó àdínì mo máa ń náwó síbẹ̀ yóò sá rí tiẹ̀ náà sọ ọlọ́run wa sọ pé òpùrọ́ nìyẹn o ṣe nítorí tàwọn ọlọ́run o ṣe torí ká lè pè é ní jàwádùn ká lè pè é ní náwó àdínì ni àníyàn tó fi ṣe nìyẹn o ṣe nítorí ká lè bá máa kí ẹ ká lè bá máa gbé oríyìn fún ẹ àníyàn tó fi ṣe nìyẹn o ṣe nítorí tàwọn ọlọ́run wọ́n sì ti pè é ní náwó àdínì sàràkí àdínì wọ́n ti pè é bẹ́ẹ̀ kò tún sí ẹ̀san kan fún wọn náà lónìí tó fẹ́ gbà lọ́dọ̀ àwọn ọlọ́run sì tún pa àwọn màlíkà láṣẹ ìpè kan gbé òun náà kan fa wájú ẹ̀ gbolẹ̀ kan máa fà bẹ́ẹ̀ títí kan lọ fi kó iná wọ́n bá tún ṣe bẹ́ẹ̀ fóun náà kí wá ní wàhálà tó gbélé ayé ṣe ń gbà náà kí ni ìdààmú ẹ̀ ǹjẹ́ bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀ ó dọwọ́ èmi àtẹ̀yin ẹ jẹ́ kí gbogbo aká lọ tún àníyàn wa wò lérí gbogbo tá à ń ṣe o tá a bá fẹ́ láti gbèsè lọ́dọ̀ ọlọ́run kọ́lọ́mọ ṣàkọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe ibi tí a gbé dá ọ̀rọ̀ wa tó ní dúró sí ní inṣàlá tó bá ti di àyájọ́ ọjọ́ mi a máa tẹ̀síwájú fúnra wa wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.